tonight that you draw us to yourself with the cord of love. We are asking that you minister to us. Let us embrace you. Give us the grace to surrender to you. We know you will encourage us. We know you will strengthen us. We know you will revive us. You will bring good times to us. In Jesus' name we pray. We continue with our message. God will make a fresh start with you. Yeah. He will reform you and will make you sing and love. I repeat, God will make a fresh start with you. He will reform you. Make you sing and love. Whatever you are passing through, whatever is your challenge, it is not the end of your life. Prophet Micah said, my enemy don't rejoice over me. If I fall, I will rise. Whatever pit you are, you will rise. And God will begin afresh with you. It is your time of reformation. And you will sing and you will love. It is part of God's creator to begin afresh with man. Because a new man has fallen and is interested in bringing you up. God has never been happy that man should fall. If you fall, it is the enemy that will not allow you to rise, not God. He will discourage you. He will do everything possible for you not to see it as that God is good. Because the enemy realizes that God has you in mind. When Brother Peter was talking to us in 1 Peter chapter 1, and he was telling us that, let's quickly read from verse 9. I want to bring something out. 1 Peter chapter 1. We are beginning from verse 9. I'm going to verse 12. Verse 9. The reward of having faith in God is salvation of your soul. I repeat, the reward of any faith you say you have in God is that God to save your soul from the power of sin, from the power of death. That your soul is brought out of perdition. That you have a right standing before God. And you are no longer condemned. That is the reward that you are going to church. Oh, that you are alufa. Alufa, that you are yaiwema. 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 Baba ibe. Yaiwe. Oye koye yowu koje. Baba pene jo. Iya pene jo. Àwọn àgbà tí ò ṣe fọwọ́ bí sẹ́yìn, àwọn tó pálíkì, àwọn alákòóso, àwọn bàbá ńlá, àwọn ìyá ńlá. That cannot be pushed aside. The reward of your going to church at all. The reward of you have anything to do with the Bible. Is the salvation of your soul. That God, like I said yesterday, set you the question of sin in your life. God is interested. He knows that man is dirty, man is bad, man will misbehave, man will do anything. Like some of you will sit every evening as I preach here,
city bia palo bi opolopo wa se joko ni o tin lowo iro je ti o pelebe whatever God knows to we do that olorun mo bi you you will do even more than that o mo pe a le se ti be lo gan papa in you we are down o mo pe ori le la lawo won you know that you will get up o mo pe a dide. The greatest reward God gives to man on earth is to redeem your soul from perdition. Ere to ga di Olorun le fun eniyan ninu aye yi ni ko ba fun eniyan. The mind of God before the world was created. Ele yi ti wa ninu okan Olorun saju ipile se aye. The old Bible gbogbo iwe mimo talks about it. Lo soro nipa re. And anticipation that Jesus will come. O si ni lokan pe Jesu nbo that he will die. And will enter into glory. Our Lord go that man will fall. Penny, I should go. And that man will be taken back to glory. God will bring you up. Along He will bring a new start with you. Amen. He will reform you. You will sing and you will laugh. Verse 12 of that chapter. I want to bring the word out there. Ẹsẹ̀ ìkejì rá. Bẹ́ẹ̀ kì í ṣe fún àwọn tìkára wọn. Bí kò ṣe fún àwa ni wọ́n ṣe ìránṣẹ́ ohun wọn ni. In verse 11, he said, this salvation and the thing God has for you, angels have been looking at it. Angels knew the day of your reformation is coming. Bí àwọn angẹ́lì ti wádìí rẹ̀, wọ́n sì mọ̀ pé ọjọ́ ìyípadà rẹ̀. They don't even know what. Angels cannot predict who you will be on earth. Àwọn angẹ́lì gan ò tí ẹ lè sọ. Pé human can predict. No power of darkness can predict. Yìí ti ẹ ṣe ẹ̀rí òkùnkùn. The only way to sọ. You are important to God. Ohun tí wọ́n mọ̀ ní pé o ṣe pàtàkì sí Ọlọ́run. You are very important to God. Pé o ṣe pàtàkì sí Ọlọ́run. And that God will do marvelous things in your life. Pé Ọlọ́run á ti ṣe ìyanu nínú. And that you are loaded to succeed. Pé a ti kún ọ láti ṣàṣeyọrí. You are loaded to do great things. A ti kún ọ láti ṣàṣeyọrí. And that God will make you great. Olorun, only you can attain the salvation of your soul in Christ. Ìdí tó bá lè wá ìgbàlà fún ọkàn rẹ. That salvation of your soul can become personally yours. Ṣé tó bá ti lè jẹ́ kí ìgbàlà ọkàn rẹ yìí kó jẹ́ tìrẹ gan-an. You will get to any height. Ibikíbi ló lè jáde. You will get to any height. Ibikíbi ló lè jáde. How it's going to happen? Nobody knows. The devil doesn't know it. Bó ṣe máa ṣẹlẹ̀ ẹnikẹ́ni ò mọ̀ kí n tilẹ̀ ṣe. The greatest thing he's doing today is to prevent you from getting salvation coming to where you will be safe. Ohun tó ga jù kí èsì ń ṣe lónìí ni láti dí ọ lọ́wọ́ kó o má lè débi tí wàá ti rí ìgbàlà. He will give you position in local churches, give you position that you will think you are okay. O le and a destiny. O le fún ọ nípò ńlá nínú ìjọ tí wàá wá rò pé ó ti dára fún ọ tán báyìí bẹ́ẹ̀. Making you to feel that you are okay, you are okay. You know you are not okay. You know you are not okay. You know something is wrong with you. That they will give you position, give you so many things that you think that you will be pretending as if you are okay. Wọ́n á fún ọ nípò gíga ìwọ náà wà wá máa ṣe bí ẹni pé òun gbogbo dára. Religion can take you nowhere. Ẹ̀sìn ò lè gbé ọdẹ ibikíbi. Only the salvation of your soul. Ìgbàlà ọkàn rẹ ni. And with that salvation. Láì sí ìgbà. Which we are bringing to you in this meeting. Tá a mú wá bá ọ nínú ìpàdé yìí. You will get to any height with God. Wà á dé ibikíbi tó ga níwájú Ọlọ́run. God will bring you up. The great things, the good things God has in mind for you will come to pass. Don't forget, I say regularly, you are great. Ẹ má gbàgbé mo máa ń tẹnu mọ́ pé ẹni gíga ni ọ́. And God will do marvelous things in your life. Ọlọ́run á ti ṣe ìgbàgbé. Let's pray with you tonight. My title tonight is in Psalm 85 verse 12. Àkòrí ìjáde yóò wà sí ìwé Dáfídì orí karùndínláàádọ́rùn. The Lord will give you what is good. Ọlọ́run á fún ọ ní ohun tí ó dára. Mercy, truth and peace will locate you. Àánú, òtítọ́ àti àlàáfíà wá orí. I repeat. Mo ti sọ. The Lord will give you what is good. Ọlọ́run á fún ọ ní èyí tí ó dára. Mercy, truth and peace. Òtítọ́ àti àlàáfíà wá orí. They will locate you. Wọ́n á wá orí.
Mercy will locate you. Anu awa ori. Truth will locate you. Tito awa ori. The moment mercy locates you. Ni kete ti anu ba tuwa ori. When he sees that your spirit is hungry for the truth. So ba tuwa ri te mi re npe ugbefun otito. Mercy will find you out. And anu awa ori. He will just locate you. Awa ori. He will locate you. Awa ori. And peace will come unto you. And that is the purpose of God for your life. Ìtì Ọlọ́run fún ayé rẹ̀. And good things will begin to look for you. Àwọn orere awa ta ko ba okiri. They will be looking for your house. Wọ́n á wá ilé rẹ̀ kan. Just like the angel of destruction was looking for the house of the firstborn in Egypt. Gẹ́gẹ́ bí angẹ́lì apanirun ṣe ń wá ilé àwọn àkọ́bí káàkiri nílẹ̀ Íjíbítì lọ́jọ́. You know why the angel was going out? He didn't visit the house of any Israelite. Gbogbo bí angẹ́lì ìparun ṣe ń kọjá lọ kò bẹ ilé ọmọ Ísíráélì kan wò. That evil angel knew where I was going. Angẹ́lì ibi yìí mọ ibi tó ń lọ. In the same way, his prayer, he brought good to the people of Israel. Bẹ́ẹ̀ni ó mú ohun rere wá fún àwọn ọmọ Ísíráélì. So good will locate your house. Amen. Good things will locate your family. Amen. Psalm 85 verse 12. Ẹsẹ̀ ìkejìlá. Nítòótọ́. Olúwa yóò fún ni ní èyí tó dára. God will give you what is good. Say it out. God will give me what is good. Ti Ọlọ́run á fún mi ní èyí tó dára. Oh yes. Oh yes. God gives goodness and beauty. God give what? Goodness and beauty. He will beautify you. Our land responds with bounty and blessing. God will bless your land. Amen. Ẹ̀gbọ́n mi ni wùlò orí ilẹ̀ jáde. Emanate from the land. Mo sọ lánàá, mo sọ ní ìjẹta. I said it day before yesterday. The curses in your family is no longer your portion. Tó wà nínú ẹbí rẹ̀ kìí ṣe tìrẹ mọ́. The evil in this land is no longer your portion. Ibi tó wà lórí ilẹ̀ yìí kìí ṣe ìpín tìrẹ mọ́. God, good things will locate you. Ohun rere awa ori. Verse 10. Àánú àti òtítọ́ pàdéra òdodo àti àlàáfíà. Where the matter is truth, mercy will locate you. Ibi tí òtítọ́ bá ti wà. Àánú àwa orí. Where the matter is truth, mercy will locate you. Ibi tí òtítọ́ bá ti wà. Àánú àwa orí. Maybe I begin from there. I still have it a long way in my message tonight, but let me begin from there. Ẹ̀yìn lẹ́yìn ló wà ṣùgbọ́n bóyá fi ń kúkú bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Let me begin from there. Rehab the harlot. Rahab Panshaga. In Joshua chapter 2. Nínú ìwé Joshua orí kejì. This woman. Obìnrin yìí. Was hungry for reality. Ó ń wá òtítọ́ kiri. She was hungry for truth. Ó ń wá òtítọ́ kiri. And mercy located her. Àánú sì wá rí. When mercy located her. Nígbà tá àánú wá rí. Peace came to her family. Àlàáfíà tọ ìdílé rẹ̀ wá. Because she was hungry for truth. Torí pé ó ń wá òtítọ́. O ń pòǹgbẹ fún òtítọ́. Joshua chapter 2. Ìwé Joshua read. Let me quickly read some few verses there. Verse 1 alone, then you jump to verse 4. Ẹsẹ̀ ìkíní. Joshua ọmọ náà ni sí ìran ọkùnrin méjì jáde láti títí. Two men were sent out to go and spy. Yóò lọ ṣe àárín. Then Joshua secretly sent out two spies. Secretly, exponent. From the Israelite camp to Akashia. Yes. You are reading verse 4. Obìnrin náà sì mú àwọn ọkùnrin méjì náà, ó sì fi wọ́n pamọ́. Rahab had hidden the two men. They enter into the house of Rahab the harlot. Wọ́n wọ ilé obìnrin. Can you see God? Panshaga yìí. When you are reading this story, you will see that. Despite this person, this woman a harlot. Ó tilẹ̀ jẹ́ pé Panshaga ni obìnrin yìí. Harlot. Panshaga. God had not written her off. Ọlọ́run gbàgbé rẹ̀. God started afresh with her. Ọlọ́run bẹ̀rẹ̀. God fresh her. Ọlọ́run tù lára. And mercy located her. Àánú sì wá rí. God has not written you up. Ọlọ́run gbàgbé rẹ̀. You can be in secret court. O lè jẹ́ ọmọ ẹgbẹ́. You can be Abdulrasheen. You can be Grey Mercy. You can be Amok the Rosicrucian. You can belong to local Ogboni, reformed Ogboni fraternity. You can even belong to other witches and wizard companies. O lè wà nínú ẹgbẹ́kẹ́gbẹ́ ẹgbẹ́ búburú kẹgbẹ́ búburú yòówù kó wà. You can even be meeting those of you can belong to political parties where you meet in night and they have canopy in the bush and you eat human flesh. O lè wà nínú ẹgbẹ́ òṣèlú tẹ máa ń pàdé lóru tó jẹ́ pé ẹran ènìyàn lẹ fi ń ṣe fàájì lọ́wọ́. You can be drinking blood of human beings. O tilẹ̀ ṣe é ṣe kó jẹ́ pé ẹ̀jẹ̀ ènìyàn lẹ mú le. You can be a harlot.
O le get panchaga. You can be husband snatchers. O le get boko boko. And you can even be wife snatchers. O le get daya daya. You can be anything evil. Anything you get evil o le get. You can be rogue. You can be a burglar. You can be a murderer. O le get jambida. O le get abandon. God has not retrieved you. Olorun o gbade re ni. God knew you are sitting on gunpowder. Olorun mo pe ori wahala lo joko le. God knew you are sitting on gunpowder. O mo pe ori wahala lo joko le. Bomb you are sitting on will explode any time at all. O mo ori wahala to joko le yi a si break out. God said that you go to your street. Olo si ni ko le so that where you are sitting you will not be consumed. Pe ibi to joko si yen ko ma ba pa. This woman will have been consumed in Jericho. O bere yi ba ti se gbe ni Jericho. She was sitting on a bullet. She was a gunpowder, o joko lori iparun, and she was a harlot. Panchaga ni. She was a harlot. Panchaga ni. You can be so bad. Oli, you can be so evil. Oli, all I'm saying to you, the mercy of God will locate you. O ti mo so ni ya. O ta sale yi. So this woman, obirin yi, took those spice in. O gba awon ami yi sile. There we knew. This woman was hungry for reality. Ibe lati mo pe obirin yi o ko gbe fun otito. Truth. Oh, it's her. She has had a message long ago. And that message has been disturbing her. Oro yi ti wa n yo lenu. The message others had that had no meaning to them. Oro tawon kan gbo ti o ni tumo si won. It has meaning to her. Sugbon ni tumo si obirin. He had a message how God tried the Red Sea before the Israelites. O gba oro bi Olorun se gbe okun pa niwaju awon Israeli. He had a message how God destroyed nations before the Israelites. O gba bi Olorun se pa awon orilede niwaju awon two nations before Israelites. Bo se se si awon orilede. He had a message of how God was working with them. Bi Olorun se ba won rin. Down to say which type of God is this? O wa o ninu okan ara re pe iru Olorun wo leleyi. This God must be good. Olorun gbadọ dara. This God must be good. Olorun gbadọ bi emi to dara. Olorun si ri okan re. God saw her faro. Olorun ri lona didere. You can find yourself in some other religious organizations that does not give you the right message. Opolopo wa le ba ara wa ninu esin ti o fun wa ni oro. Some of you are doing certain things that you don't enjoy me. Opolopo wa n se awon kan so la ju a ju a ju a ko wo you are doing it. Ah, that's what I mean. You don't enjoy it. You don't enjoy it. Odumo wa ribe o fu wa ju do enjoy it. Ile ta bara wa adadun re sugba wa. You don't enjoy it. Ege awon elese a wa nibe sugba adadun re. You don't like what you are doing. Ah, tenan ba ba se. You cannot deliver yourself. Ibe a le gbara wa. God is looking at your heart that there is something in you looking for the truth. Olorun wo okan re pe kini kan wa ninu re to wa otito. Looking for the truth. To wa otito. And that mercy will locate you tonight. Ami wa ni la sale yi. So this woman, obirin yi, he heard. O gbo. And when he said, we have heard what your God has done. O ni ati gbo ohun ti Olorun yi se. How God tried it. Bi Olorun se gbe okun pa niwaju yi. You have been hearing that God is good. O ti n gbọ ti Olorun. Never heard it before. You have been hearing boya o. Ba gbo o ti n gbo lati bi ọjọ mẹrin seyin. That God is good. Bi Olorun yi dara. That God loves you. Bi o fẹran re. That God will make a new start with you. A si bẹrẹ. That God will reform you. Olorun ya ti ase. You have been weeping. You have been agony. You have been sorrow. O ti wa ninu irora ti wa ni. That God will make you to laugh. O si gbọ ti Olorun ya pa ọ lẹyin. I will give you an example of those who laugh. You will laugh. Mo ti sọ apẹrẹ awọn. If others laugh, you will laugh. Yeah, sing, you will sing for them. God can reform others, God will reform you. That's what I'm saying to you tonight. So this woman has obinrin to call the story short, life has mercy located her. Anu wari. And that mercy brought her in. Anu yi wa gbe wole. When others were destroyed, it is only her house that was not destroyed. Nigba ti awon yoku n parun, ile obinrin yi nikan ni a parun. She was a despised person. O de ni e. People can reject you. Awon eniyan le ko. People can despise you. Awon eniyan le kegan le. People can say you are never to do well. Awon eniyan le so pe o le se. God knows that there is a hunger for reality in you. Ma Olorun mo pe o n pe o n gbe fun otito ninu ati come tonight. Wa ni asale yi. Mercy will locate you. Anu awa o. Mercy will locate you. Anu awa o. That day. Lati jolo. Two things began to locate Rahab the pastor. O re bere si ni wa rata. Rahab the pastor. That day.
láti ọjọ́ náà. All the family became saved. Gbogbo ẹbí rẹ̀ di ẹni. The whole city of Jericho was destroyed. Gbogbo Jericho la parun o. And only Rahab and the family. Rahab àti ẹbí rẹ̀ nìkan. Not only that. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. God gave her the best. Ọlọ́run fún ní èyí tí ó dára. God will give you the best. Ọlọ́run fún ní èyí tí ó dára. I repeat, God gave her the best. Oní Ọlọ́run fún ní èyí tí ó dára. It was Ahabu. She married. And Shagari. She married a Jude, a man, somebody from the tribe of Judah. Ó wá fẹ́ ẹnìkan tó ti ìdílé Judah. And no Rahab gave back to Obed. Obed gave back to Jesse. Ẹ mọ̀ pé Rahab ló bí Obedi, Obedi ló bí Jesse. And you see where she is. Ẹ wá rí ibi tó wà. God made her to be a great grandmother of the Lord Jesus Christ. Ọlọ́run wá sọ di ìyá ńlá Jesu Kristi Olúwa wa. A common harlot. Panṣaga lásán. And common harlot. Panṣaga lásán. God brought her in. Ọlọ́run fà wọlé. Mercy will locate you. Àgbà wá. Your birth is coming. Èyí tó dára jù sí ìwájú ọ̀rọ̀ fi ìdè lórí ẹsẹ̀ rẹ̀. My birth is coming. Èyí tó dára jù sí ìwájú ọ̀rọ̀ fi ìdè lórí ẹsẹ̀ rẹ̀. My birth is coming. Èyí tó dára jù sí ìwájú ọ̀rọ̀ fi ìdè lórí ẹsẹ̀ rẹ̀. My birth is coming. Èyí tó dára jù sí ìwájú ọ̀rọ̀ fi ìdè lórí ẹsẹ̀ rẹ̀. Àwọn mi yéè. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Sit down. Let me give you one key to my message tonight. One key. Kí n fún wa ní kọ́kọ́rọ́ kan sí. When Jesus, I told you salvation comes because Christ suffered. Mo sọ fún wa pé ìgbàlá wa tó dé ṣe ń bíi. To identify with your suffering. Láti darapọ̀. You know, as a gal, I was telling you that your suffering has ended. Mo ní ìdìyà rẹ parí. Christ is the end of your suffering. Jésù ni òpin ìyà. The moment you come to Christ. O bá lọ wá sọ́dọ̀ Jésù. You suffer again. O ní ìyà mọ́. Suffer in hell. O ní ìyà mọ́. Suffer in this world again. Ìyà ní ayé. Suffer in hell. O ní ìyà mọ́. When Christ rose from the dead. Nígbà tí Jésù jíǹde kúrò nílùú. I told you yesterday he took the blood to the altar. Mo sọ fún wa lánàá pé ó bí ẹ̀jẹ̀ lọ sí orí ọpẹ. Is to bring glory back to us. Èrèdí sì ni láti mú ògo láti dá ògo padà fún ènìyàn. And that's why I said he will give you what is good and he will beautify you. Òhun ni mo ti sọ pé a fún ọ ní èyí tí ó dára a sì ṣe ọ lẹ́wà. To affect this. Láti wo eléyìí. To make this possible. Láti wo eléyìí ṣe láti jẹ́ kó ṣe. Jesus ascended to heaven. Jésù gòkè lé ọ, ó gòkè lé ọ. And he's sitting today at the right hand of God. Ó ń jókòó lónìí lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. The seed of Christ in the right hand of God will bring your transformation. Ìjókòó Jésù lọ́wọ́ ọ̀tún Ọlọ́run lá mú ìyípadà ayé rẹ wá. It will bring a change. Á mú ìyípadà wá bá ọ. It is God made him to sit down here. Ọlọ́run ní kó jókòó níbẹ̀. To transform your life. Láti yí ayé rẹ padà. That's my key tonight. Kọ́kọ́rọ́ tàṣálẹ̀ yìí nìyẹn. Be sure in your mind. Jẹ́ kó kalẹ̀ lọ́kàn rẹ. That God will transform you. Bí Ọlọ́run á yí ayé rẹ padà. God will transform you. Bí Ọlọ́run á yí ayé rẹ padà. God will give me the best. Ọlọ́run á fún wa èyí tí ó dára yìí. Jesus is sitting. Torí pé Jésù jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Acts chapter 3. Ìṣe àpọ́stólì orí kẹta. Let me begin from there. Verse 21. Ẹsẹ̀ ìkọkànlélógún rẹ̀. Acts 3:21. Ìṣe àpọ́stólì orí kẹta ẹsẹ̀ ìkọkànlélógún. Ẹni tí òun kò lè ṣàìmágbà títí di ìgbà ìmúpadà òun gbogbo. That was when Jesus was rising into heaven. Ìgbà tí Jésù gòkè lọ. And the disciples were watching him. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń wò ó. And two angels came. Àwọn angẹ́lì méjì sì tọ̀ wá. In chapter 1 and they said this Jesus that has gone will come back in like manner. Pé Jésù kan náà tẹ́ ń wò tó ń gòkè lọ yìí á padà wá kalẹ̀ bẹ́ẹ̀. When Peter was now preaching. Nígbà tí Pétérù wá wá. Peter now told the people. Ó sọ fún àwọn ènìyàn. This Jesus has gone to heaven. Pé Jésù yìí ó ti gòkè lọ. And now seated at the right hand of God. Ó ń jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. He will remain there. Ó wà níbẹ̀. He will remain there. Yóò sì wà níbẹ̀. To make a change in your life. Láti mú ìyípadà bá ayé rẹ. Because God told him. Now why do I believe that? Torí pé Ọlọ́run sọ fún. God told him to sit down there. Someone wants to. Ó jókòó síbẹ̀. Verse 1 and 2. Ìdájí ìrí àádọ́fà ẹsẹ̀ ìkíní sí. You can confirm that in Hebrews 10:11 verse 12 and 13. Ìwé ilé ìwé kẹwàá ẹsẹ̀ kejìlá. God told him to sit down there. Ọlọ́run wúlò tó kò sí bẹ́ẹ̀. Until
Your life is reformed. You are reformed. God told the Lord Jesus Christ, after I have finished the work of sin, sit at my right hand. I want to before I put all enemies down, that man to be saved, that man to be shamed, that man to be saved. So if you are to march down, what is the enemy that will not allow you to progress? So tell yourself, Jesus is sitting in heaven. You are saying that Jesus is sitting in heaven. I will make it. I will make it. Jesus is sitting in heaven. All enemies will be under my feet. Rest on your feet. Jesus is sitting in heaven. All the enemies of my transformation, bow down to the name of Jesus. All the enemies of my shame, bow down to the name of Jesus. The time all enemies will fall, you must be under my feet. You can rise on my head again. Jesus is sitting in heaven. All enemies of my shame, all enemies of my good, all enemies of my transformation, you are to fall under my feet. From me to the name of Jesus. From me to the name of Jesus. From me to the name of Jesus. You are against my transformation. You are against my progress. From me to the name of Jesus. And the name of Jesus. Every knee must bow. All opposing forces. All opposing forces. The order is sit down here. As you know, all enemies are brought down. All enemies in your life must be brought down. Why? Why? Just one. Lord, please tell me the right hand of God. Okay, come on, come on. All forces can rule over me again. Come on, Oshi Agbara, come on, get Gabano. Are you here, man? In Jesus' name, we pray. Amen. In Jesus' name, we pray. Sit down. Get Kajoku. First Peter chapter 3. Peter, look in the Bible. That's the key to my message. Why I'm so bold. I'm so confident that you will laugh. You will sing. That God will reform you. That a new beginning has started with you. Good things will begin to locate. If only you can come to Christ tonight. Because I cannot help myself. I don't want to sit on the gunpowder again. That woman came. She came to me. He accepted the man of God. Accept our message. Taking the word we are saying. God's truth in the heart of that woman. All good things begin to come from the presence of God. Mercy will locate you. Good things will locate you. You don't struggle for it. You will be transformed. Before you know it, you will be located to a new realm. Before you know it, people will celebrate you. People will celebrate you. This woman became a celebration of the community because she embraced the truth. Come to Jesus tonight. You know you are. She wasn't confessing saying that God, you know I'm a harlot. We have had the message. That message affected me. Please. That was all. I've had the message. I know you are good. Please accept me. That's all you need.
Oh, tu vois, non, non, non. You can't confess all the animals, all the human beings' flesh you have eaten. Oh, the man, remember. Can she remember how many men that have visited her? She also needs to know you are going to she can't remember. When I was an unbeliever. I can't even remember today how many harlots of houses I visited. How can she remember how many men that I visited? Three men came that night. Accept me. That's all you need. Accept me. I have the mercy. Please accept me and my father's house. Make me part of your family. That's what you need. How many of you can do that tonight? Let me see your hands up. Rise on your feet. Your feet out. Lord, make me part of God's family. Accept me just as I am. Accept me just as I am. Make me part of God's family. Just accept me, O God. It is not the evil you have done that is embarrassing you. Can you say it? I'm not embarrassed. You are not embarrassed. In Jesus' name we pray. Father, all these ones that are coming to you tonight, you know them more than just one. And you have a plan for them. Accept them. Like you accepted this woman long ago. The one this woman knew it, she was totally transformed. Tonight, transform them. Make a new fresh beginning with them. You begin to laugh. Today, from this moment, good things will begin to happen. In Jesus' name we pray. Amen. Confirm 1 Peter chapter 3 verse 22. Confirm. And it says to last year, he has gone to heaven. Yes, in the year, where is he today? Now, Christ has gone to heaven. He has gone. He is seated in the place of honor next to God. Yes. And all the angels and authorities and powers are bowing before him. That's why I'm saying tonight, all powers that have been ruling you, misleading you, controlling your life, tonight they bow down. From the day that woman say accepted me, that your dirty obey so be tell me. That spirit of adultery departed. The day give her a special deliverance prayer. She want for me. They want that she name that she need a special deliverance. You need no itusile. That spirit was crying. Tonight, that spirit misleading you will begin to run away from you. Move away from him. And God has and God inspired a particular man. That is your wife. Embrace her. And he embraced her. They thought he won't have an issue. Eventually, he have an issue that he so fornicated that he can't have his heart. All the way, one cannot hinder your goodness. Oh, God! Oh, God!
worry cannot hinder your good name. You can't suffer for your sin. Money or the dia for a share. Get money, so you get out. You are even talking that you will suffer for your sin. If you suffer for your sin, if you are redeemed and you accepted, and God now so far punish you for your sin, that is not the God. Lord, to one day, what you are there, share the death of Christ, I can say that today is penal, the end of all punishment. He could Jesus pay the wages and he penal. That is the end of all suffering. No more punishment for you. The moment you say Jesus Christ, no more punishment for you. Cross over from death to life. No suffering. So your transformation is with immediate effect. Like Rahab was transformed, but she was transformed immediately. But I hear one now, Lord Johnny. You know, Joseph was in prison. Joseph who was in prison. People thought a dream would not come to pass. When you look at Larry, he said, a transformation was surprising. Ijipadare, a woman instigated her husband to jail her. His brothers conspired against him. And he was sold from slavery to prison. From slavery to prison. And one day in prison, God remembered. Without anything about it, like God visited him. Because God had the covenant for him. So you have come to Christ tonight. Hey, well, not, you can't do anything about it. So, like I said, mercy has visited you. If mercy has visited you, yeah, nobody will come your way. Then so she was transformed automatically. You find themselves in the presence of Pharaoh. And Pharaoh said, okay, with immediate effect. And he gave him the ring of authority. Are you listening to me? Yeah, he gave him what? The ring of authority. That is your portion tonight. The God of heaven is giving you the authority ring tonight. You begin to rule over your person. From tonight, you begin to rule over your person. The order that took Jesus up is lifting you up tonight. Ephesians chapter 2, verse 5 and 6. The word of authority or lifted Jesus up to heaven. The same word of authority or up to heaven. The same word of authority that gave Jesus authority over demons. Ọ̀rọ̀ àṣẹ tó kúrò sáwọn àwọn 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 God is starting with you. Are you sure of that? God has started with me. Is a new beginning. Is a new beginning. God is making the first start with me. Shout hallelujah. Yes, you are reading. Lifted up from the grave. Bringing you out of perdition. You are out of your ruins. As long as you are still living now, you are taking up seat with Christ in the right hand of God in heaven.
níwọ̀n ìgbà tó bá sì wà lórí ilẹ̀ níbí òun tó ìwọ àti ẹ̀sìn lẹ́jọ́ ń tọ́wọ́ lọ́wọ́ ọ̀sán lọ́sàn-án sí àti sí ìkò rẹ padà ayé ìkò rẹ padà. So we are meant to sit with him. Àjọkó pẹ̀lú rẹ̀. Like Joseph was given the ring of authority. Gẹ́gẹ́ bí a ṣe fún tó sẹ́yìn. Sit with me, you know the language. Ẹjọ́kó lẹ́gbẹ̀ẹ́ mi. I will only be. It's only my throne that will be more than your throne. Hey, tell me. All the land of Egypt is given to you. Gbogbo ilẹ̀ Egypt láti lé ọ lọ́wọ́. That is your position in Christ. Ipò tó o yàn níwájú Kristi nìyẹn. Christ will only be there more honorable to you because of. Jésù akọ wà níbẹ̀ agbá ọ láti wà lọ. All the authority is given to you. Gbogbo àṣẹ láti fi lé ọ lọ́wọ́. God has given that to Jesus. Ọlọ́run ti fún èsì rẹ̀ ìjàmbá Jésù wá fi lé wa lọ́wọ́. In Matthew chapter 28. Nínú ìwé Matthew 28. All power and authority has been given to me. Gbogbo agbára láyé àti láwùjọ. Now go see into the world. Ẹ lọ sínú ayé. I transfer the authority to you. Mo fi àṣẹ náà lé yín lọ́wọ́. All enemy will bow under your feet. Gbogbo àṣẹ yìí. Joseph knew the transformation of Joseph was immediate. It was immediate. So, Joseph, from tonight, you will speak, God will confirm it. Láti àṣálẹ̀ ilẹ̀ wà sọ, God will confirm it. Whatever you say, the heavens will go with you. So, from this evening, you begin to rule over your presence. You begin to command and rule over your presence. Jeremiah 30:20. Let me just quickly. Jeremiah 30:20. Àwọn ọmọ wọn pẹ̀lú yóò rí bí ti ìṣáájú. Naka 30:20. Yes. Àwọn ọmọ wọn pẹ̀lú yóò rí bíi ti ìṣáájú. Ìjọ wọn lè ó fi ìdí rẹ̀ múlẹ̀. Níwájú mi. Èmi ò sì jẹ́ gbogbo àwọn tí ó ní wọ́n lára níyà. Ọlọ́lá rẹ̀ yóò sì jẹ́. Gbogbo àwọn tó ń jẹ tó ní ọ lára. Àwọn jẹ wọn níyà pátápátá. Gbogbo àwọn tó ní ọ lára. Àwọn jẹ wọn níyà. Their children will prosper as they did long ago. I will establish them as a nation before me. Yes. And I will punish anyone who hurts them. All your blessings will be punished. This is the time. Akoko ngan niyi. Paul confirm it with your single language. Paul fìdí rẹ̀ múlẹ̀ pẹ̀lú èdè kan. Romans 16:20. Ìwé Rómù. Romans 16:20. Yes. Ọlọ́run àlàáfíà yóò tẹ Sátani mọ́lẹ̀ ilé àtẹlẹsẹ̀ yín ní lọ́wọ́. Like I said, you are sitting with Christ. Láti alẹ́ lílọ, mo ti sọ pé òtítọ́ kó pẹ̀lú ìjọ ẹ̀rìn. Mi ò ní gbé ọdìdì. Close your eyes. Láti alẹ́ lílọ. Henceforth. Gbogbo àwọn nǹkan tó ń jọba lé ọ lórí tó ń gbé ọ lára. All those things that has been oppressing. Sọ pé lórúkọ Jésù. Orí yín ni màá máa. Pronounce the name of Christ that I will walk upon you. Pronounce it. Lórúkọ Jésù. In the name of Jesus. I will walk upon you. I will walk upon you. Àìsàn. Orí ẹ̀ ni màá gbà kọjá. I will walk upon you. Gbogbo tó ń ni mí lára. Orí ẹ̀ ni màá máa gbà kọjá. I will walk upon you. Sọ bẹ́ẹ̀ o, lórúkọ Jésù. Máa lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Gbogbo agbára Sátani lábẹ́ ẹsẹ̀ mi. Ọ̀rọ̀ ìpara Satan. Ẹ ò ní jọba lé mi lórí mọ́. Ẹ ìnáwó ló bá mi. Ẹ láṣẹ lórí ayé. Má mú ọtọ́rí tí ó bá mi lókè. Ẹ láṣẹ lórí ayé. Má mú ọtọ́rí tí ó bá mi lókè. Torí àti mú mi jókòó pẹ̀lú Jésù. Sitting with Christ. Àti mú mi jókòó pẹ̀lú Jésù. Sitting with Christ. Gbogbo ohun búburú gbogbo kó máa wó ní abẹ́. All evil things should fall before me. Ní orúkọ Jésù ni mo gbà àdúrà. Ní orúkọ Jésù ni mo gbà àdúrà. Like I said, this is a time mercy will begin to locate anybody that is hungry for truth. Àkókò tí àánú abẹ̀rẹ̀ sí ní wá ẹnikẹ́ni tó bá ń pò ń gbé òkú. Let's talk in one language. Jẹ́ kí n lo èdè kékeré. That God has appointed you for mercy. Bí Ọlọ́run ti yàn ọ́ fún àánú. Thank you very much.
God has appointed that mercy will one day locate. Ọlọ́run ti yàn ọ́ pé lọ́jọ́ kan àwa ò ní ẹmu túmọ̀ àánú. The meaning of mercy is this. Ìtumọ̀ rẹ̀ ni. You are due to be punished. Kò tọ́ sí ìyà. And they are now releasing from the hook going away. Wọ́n wá tú ọ sílẹ̀ pé kó máa lọ. Punishment will come upon you because you are evil. Ò tọ́ sí ìyà torí pé ibi ni ìwọ fúnra rẹ̀. That woman should suffer for it. For her adult. Obìnrin yìí ó yẹ kó jìyà fún panṣágà tó ti ṣe sọ́fà fún yìí. Ṣùgbọ́n kò jìyà. That's the mercy of God. Àánú Ọlọ́run nìyí. God has appointed us whatever wicked ways, either you are ogboni, you are thief, you are burglar, God has appointed a day that mercy will be seen. Ọlọ́run ti yan ọjọ́ kan, ò bá jẹ́ ogboni, ò bá jẹ́ abòrìṣà, ohunkóhun yòówù kó jẹ́. Ṣé kí Ọlọ́run tó ń lọ ọjọ́ pé àánú á wá orí? This is your time. Àkókò ti rẹ gan sí yìí. In Romans chapter 9. Nínú ìwé Róòmù orí kẹsàn-án. Romans chapter 9. Róòmù orí kẹsàn-án. Let me just read verse 23. Ẹsẹ̀ ìkẹtàlélógún rẹ̀. Àti kí ó lè sọ ọ̀rọ̀ ogó rẹ̀ bí nímọ̀ lára àwọn ohun èlò àná. Èdè mo bá lòun. Ìwájú fún ogó. The verses of mercy in English. Verses of mercy. Those who have been appointed for mercy. Àwọn tí a ti yàn fún àánú. Yes. He does purposes to make known and God purposes. God determined to make known. Yes. And show the wealth of his glory. God wants to show the wealth of his glory on these people. Yes. In the verses of his mercy. Verses of his mercy. That is all. It has been said before us. God has already prepared it long ago that these vessels will receive their mercy. Ọlọ́run. Who are they? Who are these vessels of mercy? Yes. Ẹ̀sùn àwa wọ̀nyí lọ́jọ́ kan. Even upon us, yes. Who is elected? Those of us, yes. Yes. Who is elected? Yes. Both from the Jews and from those of us from other nations. Who are not yet that man. God has already chosen you. One day, mercy will locate you. You are a vessel of mercy. Ohun èlò àánú ni ọ́. That's why I said today's your day. Òhun ni mo fi sọ pé èmi gan ni ọjọ́ ti rẹ. Just come to the Lord Jesus Christ tonight. Wá sọ́dọ̀ Jésù láṣáálẹ̀. That is the purpose of God for you. Ète Ọlọ́run fún ayé rẹ nìyí. Like he said in Psalm 102 verse 13. Nínú orin Dáfídì orí kejìlélọ́gọ́rùn-ún. Today is the day God has risen up. Pé èmi ni ọjọ́. Israel is in heaven. Jésù wà lọ́run. That he will now show mercy unto you. A wá fi àánú fún ọ. Read it. Psalm 102 verse 13. Ìwé ògidé. Yes. Wọ́n sàánú fún Sioni. Bẹ́ẹ̀ni. Nítorí ìgbà tí ṣe ojú rere sí i. Ojú ẹ̀ àkókò tó ẹ̀. Àkókò náà. Àkókò tèmi ti tó bàbá wíwẹ̀. Àkókò tèmi ti tó mẹ́sí. Àkókò tèmi ti tó mẹ́sí. Ó ti fi dé nígbà ìgbàjọ́. Ó ti dé ọ̀la ìṣẹ̀lẹ̀ jọ. Ló sọ ọ̀la ìṣẹ̀lẹ̀ jù. Ó ti jókòó lórí ìtẹ́lókè. Àkókò àti sọ pé ẹ Nítòótọ́ àkókò náà dé. Wọ́n yóò dìde. Ìwọ́n yóò ṣàánú owó yìí. Nítorí ìgbà ní ṣojú rere sí ni. Nítòótọ́ àkókò náà dé. Pàṣẹ pa ojú rẹ mọ́ kúrò lára mi. In Jesus' name we pray. Jesu ni agbàdúrà. Let me add this. Kí n fi eléyìí kun. You will take your place among the great. Ẹ̀lá. Àmú ipò rẹ láàrin àwọn ènìyàn ńlá. Jókòó ní. Sit here. Gbogbo ọ̀tá yóò di. All your enemies become your friends. God achieved that for us in Christ. Ọlọ́run ṣàṣeyọrí eléyìí fún wa nínú Kristi. You will take your position among the great. Wà á gba ipò rẹ láàrin àwọn ènìyàn ńlá. New International Version of the Bible, Isaiah 53. Ìwé Àìsáyà orí kẹtàléláàrin. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá. When Jesus died for us. Nígbà tí Jésù kú fún wa. He carried us all along. A wà nínú orí. That we can take our place among the great. Ká lè gba ipò wa láàrin àwọn ẹni ńlá. Verse 12. I will give him a portion among the great. God will give you a portion among the great. Ọlọ́run God be that in Christ. Ọlọ́run ti ṣe eléyìí nínú Jésù.
Like Joseph was born among the great. But I said, Joseph was God will give a portion among the great. Oh, no, I'm not going to die. Man God was Saul, where he was looking for his lost ass. Look at Saul, what like some of you are looking for money, looking for somebody. And if you come to Christ tonight, so back on the word, just they told Saul, forget what you are looking for. For Saul, but they follow me. The lady. And that day he was given a place among the great. Lord, there were 30 great men. And they brought him in. And they set a special meal before him. From tonight, he will among the great. Become an ordinary person again. That's why I said you will rule over your presence. Good things will begin to locate you. I repeat, good things will begin to locate you. 103, let me continue. 103, verse 4 and 5. 103. The God that has saved you from perdition. Allah to kid down. That is in God you are reading. Allah will be cana. He ransoms me from death. Pay the death. Ransom. What's on the sake? I think you are cool, no reate. You are no more on the counter. Ojati too. The market is over there. No more merchandise over your life. Be a one, Jeban Shepa, don't want any jalori a year. The cancer seed over your life. Ransom. Oh, let's go, no way. Your name is God. That you call God to your life. Oh, you are no more people of perdition. God, I did that. So you bring among God. Ransom, yes. He ransoms me from death. Yes. And surrounds me with love and tender mercy. God is surrounding you now with his love and his mercy. Oh, Lord, go to where I'm going. Yes. He fills my life with good things. Thank you. God will fill your life with good things. Yeah. Number one, ransom from perdition. Mercy locating you. His love surrounding you. Good things begin to locate you. That's the other. First, salvation of your soul. Salvation from the power of sin. As you now come, let me use this from you. And you have time for the Bible. You have time for God. God will bless your food. You won't see death in food again. Even if anybody poison your food, it will never affect you. God will bless your food. God will bless your land. God will take away diseases from your meat. Your women will not be barren. Your children will not be barren. Your sheep will not be barren. You will be fruitful. Good will fill your mouth. In Jesus' name we pray. As God is doing that for you, God wants you to move out and harvest. When your land is fruitful, you begin to harvest. Is that you begin to harvest. When you are harvesting good things, God harvests people.
join harvesters. O darapo ma awon aye olukore. Ruth was an example. Ruth ni apere kan. Ruth was devastated because of the death of her husband. Okan re daru titori iku oko re. There was no hope for her. Ko si re ti fun mo. She only decided to follow her mother-in-law. O ko wa pe no lati ko wan se. Tori kini kan. Mommy, grandma, you have a God. Oni tori pe iwo ba iya oko re. God will be my God. Olorun re aje Olorun. Be your family. I know this family has a God. Nigba ti mo ti denu ebi mo mo pe ebi ni Olorun. Therefore, thank God is sufficient. Olorun bi to fun mi. Don't force me to go and follow my idol. Ma so pe ki tele orisa mi lo mo. Come to your God. Olorun re ni mo tele lo. Take that decision tonight. Iwo na mu you can have so many choices. O le ti lo si you are now hearing the message of salvation. O wa n gbo oro igbala bayi. When you now decide. So ba wa pinu. This is truth. Otito leleyi. I will follow this. Ma tele otito. This God, this Jesus Christ they appreciate, I will follow. Jesu ti won wa so yi ma tele. I will follow this message. Ma tele oro. These people of God are men of God. Awon eniyan won yi eniyan Olorun ni won. When God identified that. To Olorun ba ki ye eleyi. Mercy will follow. Anu ate. Good things will begin to come. When that woman did that, nigba to bere yi se be. The woman they came to the land of Israel. Nigba to won de ile Israel, good began to locate her. Orere bere sini wa ki God began to feed her. Olorun bere sini bo. Feed her mouth with food. Olorun wa fi orere to won ile. Not only that, she be nikan. They were located her. Odurere wari. Anywhere she goes, ilikini to ba lo. Odurere. At the end of the day, no God, God gave her a beautiful family. Olorun wa fun ni ebi rere. Good things came to her. Orere wari. She joined the harvesters. O darapo mo awon olukore. Join the company of those who are harvesting. O darapo mo ebi awon to nkore. Join those of us who are harvesting souls for God. Awa na nkore okun fun Olorun. This is not the first thing we are preaching in the nation. Kii se iwasun akoko lele yi. We are preaching. Kii se iwasun akoko. We are going to look for people like you. Ati n wa awon eniyan bi to. Join this harvester. Iwo na darapo mo awon olukore. Ruth sele yi. And she met the destiny of her life. O si ba ipinnu ayanmo re. O papa ni iwaju Olorun. To be a great mother of Christ. O wa ba ara re. O je iya nla je. What you have been looking for. Ohun to ti wa ti pe. We locate you. Awa ori. What you have been praying on mountains and hills. Ohun to ti gba gba lo yo. Tẹlu awa ori. Harvester. Darapọ mọ awọn ẹbi olukore. Thank you very much. That is it. Akoko ti lọ mi o le ma ka gbe liti. Pade mi lo gbe. Ti sing some. To ba je darapọ mọ awọn olukore. Join this. Awa miri. Harvester. Bẹ́ẹ̀ni awa miri. Ìbò mọ ìrìnlẹ̀ àti ọkọ̀. Ó wà ìrìnlẹ̀ èrè fún mi. Láì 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 wà miri. Wọ́n pè. Wọ́n lè. Ọ̀rọ̀ ìrìnlẹ̀ èrè fún mi. Má jẹ́ kọ́ rẹ̀ lórí ilé rẹ̀. Bẹ́ẹ̀ni kọ́ rẹ̀ lọ. Àti ìwọ̀n wà mí lọ. Ọgbọ́n Ọlọ́run kọ lérí ayé ọmọ yẹn ò jẹ. Lánàá gọ́. Jẹ́ ò lẹ́lẹ̀. Níwájú Olúwa. In the presence of God. Tó bá ti bolú wa rìn. When you walk tọ́. Tó bá wa kórè. Yóò. Abẹ́ fún yọ. Awa orí. Ibi lókèjì. Awa orí. Ibi lókèjì. Awa orí. Ibi lókèjì. Ibi ò ní bá ọ. Ibi ò ní bá ọ. Ibi ayé àjìnà sí ọba lọ. Ibi ayé àjìnà sí ọba lọ. Ẹni tó dàrún àti ilẹ̀ lójú ló wá wá lẹ́rẹ̀. Ṣé ẹ̀ka fún àná? Òun ló ní òun bá ọgbọ́ òṣèré. Ṣẹ́ni ṣe àṣẹ́pọ̀ lórí ọgbà ọgbà òṣèré. Because ṣe é dá. Mo tó pinnu lónìí o. I'm making a decision today. Mo bẹ́ẹ̀ ni lọ́pọ̀ má wọn ẹ̀jọ́ olóògbé o. Church of Harvester. Tó bá ti tọrọ yẹn lálẹ́ yìí. Wọ́n su. Mo ní láti alẹ́ yìí lọ. Ìyá máa wá orí. Ìrìà máa wá orí. Owó tó wà ní ọkẹ́ ẹ̀ yẹn. Bí káwọn ọmọ mi máa rẹ̀. Aláàjì àníkọ̀ nínú ilé. Aláàjì àníkọ̀ ọkàn rẹ̀. Aláàjì àníkọ̀ ọ̀nà gbogbo. Lórí ẹsẹ̀ wa. Olúwa mo dé o. Dábàbà báwọn olùkórè mo dé o. Bani mo lọ Pàmẹ́sà. Ó di dandan kó bá mi gbẹ̀rù. Ṣé bí ariwo náà máa dẹ̀kún gan? Nípa èlé yípadà méjì, ẹgbẹ́ àfíjọ kó kẹ́jù lọ́wọ́ ọ̀tún bábá. Mo máa ń tẹnu mọ ìlú àwa mìíràn. Àwa mìíràn rẹ̀ fún ọ̀rọ̀ rẹ̀.
iraye ni awo ni ri iraye re furara ilate ibugun mi asio uogbin uokore ara ile ri mami majebo re lori ri ese iya se dale ni ore ade oluwa kiye ire awa mi ri apoda ire aye Amen.